ṣẹlẹ̀. Ẹ̀gà Yorùbá ti dúró, a ti dá dúró, a ó sì lára mi jíra mọ́. Ó di gbére ó, a má ti kúrò lóko ẹrú. Ìlú Àjíríà, ìpàdé di ojú àlá. Àgọ́mọ Democratic Republic of the Yorùbá, àwọn onírí ẹ̀kẹ́ mọ́ níjìrá. Ọmọ aládé dìde, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká bẹ̀rẹ̀ orílẹ̀-èdè tiwantiwa. Elédùmarè ti ṣe yó, ẹ jẹ́ kí a dúpẹ́ fún Elédùmarè ọba. Ẹ̀gà Yorùbá ti dúró, ilẹ̀ Yorùbá má ti kúrò lóko ẹrú. Ẹ fi ọ̀tẹ̀ sígẹ̀, Elédùmarè ló ṣe ìfún ọmọ aládé. Ọmọ aládé má ti kúrò lóko ẹrú. Gbẹ̀gọ̀dúdórí kí a kò lè àlàkalẹ̀ tí Elédùmarè fún ọmọ aládé. Láti ọgọ́mọ dúpẹ́ wọ́n ní tìrì àbíọ́lá. Ẹ̀gà Yorùbá ti dúró, ẹ jẹ́ kí gbogbo wa dìde. Tí a bá ti rí indigenous Yorùbá people security team, ẹ jẹ́ kí a bá wò pé gàba òní ní wa, kí a lè bẹ̀rẹ̀ ìṣàkóso tí a ń tiwa. Kí a lè kúrò ní èṣì àti òṣì, kí a bẹ̀rẹ̀ sí ní jẹ àǹfààní. Ẹlẹ́wọ̀fẹ́, ẹ̀wọ̀sọ̀ọ̀fẹ́, oúnjẹ lọ́bọ̀ yanturu.